pé ẹ̀yin ti ṣe gudugudu méje ẹ ti ṣe yàyà mẹ́fà inú gbogbo wa ló dẹ̀ dùn sí wípé ẹni ẹ fẹ́ kọ̀yà nítorí gbogbo wa ni kì í ṣe nítorí tiyín ẹ lè jókòó sílé yín kẹ má nàka sókè kẹ má ṣe nǹkan kan ṣùgbọ́n Ọlọ́run ló fi sí yín lọ́kàn wípé mo fẹ́ gbèjà ará ìlú Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ní àkọ́kọ́ ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fún mi nípa ìtàn ìgbésí ayé yín? Mo jẹ́ ọmọ bíbí ìlú Igboho, local government, Lọ́yọ̀ State bí báyìí. So, gbàtà wọ́n bí mi nílùú Igboho. Bàbá mi jẹ́ àgbẹ̀ àti oníṣègùn ìbílẹ̀. Ọmọ mi oníṣòwò wọn. So, bọ̀yá bàbá mi ló tọ́ mi dàgbà láti bí ọmọ oṣù mẹ́ta títí. So, mo lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú wa, community primary school, Bọ́dékè Ìgbòho. Mo dẹ̀ try secondary school Nàìjíríà kó tó di pé kò sówó mọ́ láti lè parí ìwé yẹn. So, láti bẹ̀ lọ, mo move láti bẹ̀ lọ sí ìlú Mọdákẹ́kẹ́ láti lọ bá dáàdì mi. Torí pé bẹ́ẹ̀ ni dáàdì mi ń gbé láti bẹ̀ ọdún tó ti pẹ́. Ọ̀dọ̀ ya dáàdì mi ń gbé nílùú Igboho pé mo ti dàgbà àti bàbá mi. So bàbá mi ti wà ní Mọdákẹ́kẹ́ látọ̀ tó ti pẹ́. So mo wá kúrò nílùú wa yẹn tàbí around 1985 kọ́ ni lọ sọ́dọ̀ dáàdì mi. Mo lọ ń gbé pẹ̀lú wọn nílùú Mọdákẹ́kẹ́ gbájú òṣòwò tí mo lè lọ parí òye wọn. So mo wá gbàtí mo nílùú Mọdákẹ́kẹ́ dáàdì mi fi síbi ẹ̀kọ́ṣẹ́ mechanic machine. So mo kọ́ṣẹ́ machine yẹn mo sì freedom bẹ́ẹ̀ tàbí around 1990 mo sì freedom mo dá lè ṣe mechanic machine tèmi náà lẹ̀ motorcycle machine tèmi náà ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nílùú Mọdákẹ́kẹ́ gbà mo tó yẹ pé ogun Mọdákẹ́kẹ́ àti fẹ́ bẹ̀rẹ̀ ní 1997 so mo ti rán án lò gbèsè ẹgbẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ní láti fi wọn adẹ́rù bàdàn bíbá padà sọ́yọ́ state nínú bàbá. Ó dàbáhùn èmi náà gbé Mọdákẹ́kẹ́ rí ní alágbàgún ni mo gbé dàgbà nílé àwọn Oyèmádé nígbà tí bàbá mi wọ́n filẹ̀ bora bí aṣọ ní ọdún 1973 àwa náà àlówó tá a lè fi gbé ibi tá à ń gbé àlè san rẹ́ǹtì wa màmá mi wá ní ká máa lọ sí ọ̀dọ̀ àwọn aráalé wọn mọ́ ọ̀rẹ́ Ilé Ifẹ̀ là ń gbé ńgbà yẹn àwa kúrò ní Ifẹ̀ àwa lọ sí Alágbàgún ní Mọdákẹ́kẹ́ ibẹ̀ mo gbé dàgbà ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àkọ̀ráyè Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè bẹ́ẹ̀ ni aráalé ni gbogbo wa aráalé ni ìkan náà ni gbogbo wa ìkan náà ni mo rò pé bóyá omi Mọdákẹ́kẹ́ tá a mú yẹn omi yẹn ló jẹ́ kí gbogbo wa lè pákí bí eléyìí. Ok, oríṣiríṣi láti kà nípa yín oríṣiríṣi láti kà nípa yín wọ́n ní ẹ ní agbára púpọ̀ agbára tí àwọn bàbá wa tán ti gbé wọ̀nyí ẹ̀wù agbára ǹjẹ́ lè sọ fún wa ṣóòótọ́ ni irú àwọn agbára yẹn ṣì wà àbí ìhàlẹ̀ aya akọ̀pẹ́ ni ṣóòótọ́ ni agbára yẹn wà. Ẹ mọ̀ pé Yorùbá náà ní àṣà wọ́n lè jogún agbára yẹn fáwọn akẹ́lẹ́ Yorùbá bí báyìí so Ọlọ́run nìkan ló bá lágbára o wọ́n tó lọ́ máa fún yẹn lágbára tí o bá fi ọ̀dàlẹ̀ sí tí o fi èké sí tí o fi àwọn báyàwó yàwó sùn láwọn sí yamayama tí o máa fi yẹn tàkùn gbà tí o máa wọ̀ pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n tó yẹ bá ti tọ́lọ́ bá fún yẹn lágbára tọ́lọ́ nìkan ló bá lágbára tó bá fún yẹn lágbára tó bá jókòó títọ́ ẹ pé òun fi ń ṣe òun sì fi ṣiṣẹ́ ṣe wọ́n á ń fẹ́rọ̀ fi ń ṣe àwọn yẹn láyé nìkẹ́ lórí agbára báyẹn Ọlọ́run tó ní kára gbàgbára sọlọ́mọ gbàgbára lọ́wọ́. Tí wọ́n bá ní wọ́n ró èèyàn dáadáa
pé wọ́n ti sè é ó jìnnà ṣé wọ́n gbé yín sínú ìkòkò ni àbí báwo náà ṣe sè é. bẹ́ẹ̀ ni. Yorùbá lèmi tiẹ̀ ṣe ní yunifásitì Ifẹ̀ Yorùbá lèmi kọ́ adẹ̀kọ́ akọ́ gbogbo ẹ̀ oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ gbogbo ẹ̀ la kọ́ ń bẹ̀. ọjọ́ pé wọ́n fi ẹ̀sìn ẹ̀ tẹ̀lé wa pé àwọn tó bá ti ń ṣe dúdú tó jẹ́ aláṣà Yorùbá yẹn wọ́n máa ṣìkà ẹ̀ mọ́ wọn síbẹ̀ wọ́n ẹ̀ yí padà ẹ̀ mọ̀ tẹ̀lé Jésù ẹ̀jẹ̀ ká tẹ̀lé àtẹ̀lé wa màmá ẹ̀jẹ̀ ká ṣe gbá ó jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n fi ẹ̀sìn ẹ̀ gba àṣà yẹn púpọ̀ lọ́wọ́ wa so àwọn òyìnbó tí wọ́n dẹ̀ gbé kíní wa àwọn náà ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn gbé ní dẹ́wà ẹ̀ sí àìbọ̀lẹ̀bọ̀lẹ̀ àwọn ni wọ́n fẹ́ sọdún àjẹ́ wọ́n fẹ́ sọdún kẹ́lẹ́ kan so àwọn náà ń jẹ́ ká mọ̀ pé agbára wà so bàbá sá sí mọ́tò tán wọ́n mí sí mọ́tò ni bàbá sí mọ́tò bí ọdún ẹ̀ tó bá mí sí tán ó sì ṣe káyọ̀ kọ́mọ̀ ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe yé kò ní ṣe mọ́láyé òyìnbó kẹ́ mọ̀ pé kẹwàá tọ́lá àwọn ẹ̀ gbogbo òkú tó ń ṣe ìwé náà fi ṣe ọlọ́dẹ̀ dàbí àdébù tó bá mọ lílo rẹ̀ ọlọ́run lálágbára ọlọ́dẹ̀ fún ẹ̀ tó bá wù so tó bá dẹ̀ fún ẹ̀ tí yóò bá ti sílò yóò pẹ̀ lọ́wọ́ ẹ̀ tí yóò bá sílò àgbàkà ọlọ́mọ gbàgbára lọ́wọ́. Àmín àmín. Now ní ìlú Ìbàdàn a gbọ́ nípa olóyè Adégòkè Adélabú Pẹ̀nkẹlẹ́mẹ́s níbẹ̀ láti gbọ́ bàbá Búsàrí Adélakùn a gbọ́ bàbá Lámídì Adédìbú nísìnyí a tún ti ń gbọ́ Sunday Adéyẹmọ ṣé nǹkan kan wà pẹ̀lú àwọn adé tó ń gbé ní ìlú Ìbàdàn àbí báwo ló ṣe ṣẹlẹ̀. àwọn bàbá mi lè ń dàpọ̀ yẹn báwọn yẹn àwọn bàbá ọlọ́run fọ̀rọ̀ kẹwọn tí àwọn gbọdọ̀ yájú sí wọn àti bàbá mi Adélabú àti bàbá mi Pẹ̀nkẹlẹ́ àti bàbá mi Adélabú àti bàbá mi Adéfífólú bàbá mi ni wọn ọlọ́run gbàgbára fún wọn ó sì lò dáadáa tọ́lọ́ bá fún ìlágbára tó bá ti lò dáadáa àwọn èèyàn fúnra rẹ̀ so ẹni pé bàbá mi Adédìbò ń bẹ láyé ẹ bá sùn mọ́lọ́ lé bàbá ìyàwó lè rí jáde bẹ́ẹ̀ bá délé bàbá ọ̀jẹ̀ òmu ọ̀jẹ̀ tààrọ̀ ọ̀jẹ̀ tọ̀sán tọ́ba jẹun lé bàbá ní bàbá ò ní dùn bàbá òpè tí ní tẹ̀bí bá ti kó ònú ṣe bó ṣe ọ̀rọ̀ yòókù kájọ wọn fi ṣe ìjọba tó rọrùn lọ so kọ́lọ́ máa fọ̀rọ̀ ká ẹ̀kú wọn gba bàbá tẹ̀ dàpọ̀ wọn yìí àti bàbá wa lé làpọ̀ náà bàbá dáadáa làwọn náà láyé ìgbà tí wọn bá ti gbọ́ ọ̀rọ̀ ìtìwọn náà the same thing so báwọn náà ṣe lò pèsè ayé wọn wọn lò lọ́nà tó dáa the same thing bàbá Pẹ̀nkẹlẹ́ mẹ́ẹ̀s wọn lò lọ́nà láti fi dó tí Yorùbá dó táwọn ọmọ Ọ̀yọ́ state wọn lò tó dáa orúkọ wọn lè parẹ́ kọ́lọ́mọjọ́ gbọ́ parẹ́. Àmín. Èmi àti yín a ní bàbá kan ṣùgbọ́n ẹ mọ̀ pé a jọ ní bàbá kan náà o kí ni ń bẹ láàrin ẹ̀yin àti bàbá mi Wọ̀lú Ládọjà mo rí pé. bàbá mi ní kò sí ìgbẹ́jọ́ láàrin wa ni pé mo fẹ́ràn bàbá lóòótọ́. jẹ́tọ́ra sí ìgbẹ́jọ́ bàbá tí bàbá wa sọ fún ọgbẹ́sọ̀ ni bánísà àmì ìlọ́la ẹ̀ ọgbà kẹfà ìyọgbà tí ẹ bá jọ ládéhùn lára àti bàbá pé báyìí nìkan àdéhùn yẹn kò ní yẹ ṣùgbọ́n tó bá fẹ́ fi kún àdéhùn yẹn ọkọ̀ bàbá lè gbé àmì àdéhùn tèmi àti ẹ̀jẹ̀ sí ni wọ́n jẹ́ kọ́nù báyìí tí bàbá nìyẹn ṣe mi àti wọn lè jọ ló gbà pé wọ́n tó tèmi ọlọ́run ẹ̀kọ́ lọ́ba gbé tí bàbá yẹn kó jẹ́ mi wọ́n kún. nígbà tí láwùjọ pé mo gbé orúkọ Sunday Igboho láti mọ̀ lẹ́yìn kẹta so àtìgbà tí mo ti ń tẹ̀lé wọn lóṣè lọ́dún Ìbàdàn pé bàbá lẹ́yìn bàbá làm mo tẹ̀lé bàbá làm fún bí ọdún kan tí mo fi bá wọn sí ọlọ́fọ̀rọ̀ kẹ́ bàbá yẹn tó ń gbà táwọn tí wọ́n á kó nípa òṣèlú ẹni tí mo tó bá sòṣèlú ni bàbá Nasir Adéwọlú Ládọjà pátá lẹ́yìn àwọn méjèèjì yẹn àtúnfin bàbá mi lọ́lá lọ́sùn wọn náà
èmi rò wípé ẹni wípé àwọn gómìnà wa Ṣèyí Mákindé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì tẹ́lẹ̀ rí. ìbáṣepọ̀ tó kún mẹ́rin wà láàrin wa tó jẹ́ pé ọ̀tá máa ń ju ti pé máa tẹ̀lé wọn káàkiri pé kọ́lọ́n bá mi sí wọn di gómìnà tàdéjọ́ ń bá àkàn lọ ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo ìrìn àjò tèmi bàbá mi Ládọjà ni mo máa ń gbàṣẹ lọ́wọ́ ìlú sí ẹni tí ṣùgbọ́n bí tí bàbá mi Ládọjà bá ti fẹ́ fi sí ìfi gbogbo ara fi sí bẹ́ẹ̀ ṣùgbọ́n tí bàbá mi bá débi tí mo ń lọ rí o máa fi sí bẹ́ẹ̀ ta bàbá bẹ́ẹ̀ ti dàgbà bẹ́ẹ̀ lọ láyọ̀ sí ló mọ́ àfọwọ́ tó bá bẹ́ẹ̀ tẹ̀lé wọn pàṣẹ pé gbogbo tó kú nílé sọ ẹgbẹ́ àti gómìnà Ṣèyí Mákindé ti jọ wà ti pẹ́ kódà ilé mi tí wọ́n jóná yìí àwọn ọba mi sílé ẹ ní 2013. Wow. Dáàmù yìí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni transformer ti ń bẹ ní àdúgbò mi ìbílẹ̀ tó ń jó ìpàgọ́dẹ́kẹ̀ àwọn ọ̀fun mi. Ìyẹn gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni tí ò ní yá tẹ̀ àwọn ọ̀fun mi ní transformer yẹn wọ́n lè rí òpó náà lọ sí wáyà tí wọ́n gbá tẹ́kọ̀ọ́ bọ̀ lọ́wọ́ ẹni gángan láti fi pọ́n mi ní ládùúgbò yẹn ládùúgbò mi tó ti lọ jó nìyẹn bí tí mo gbé tẹ́lẹ̀ yẹn. So wọ́n tó lọ́ọ́ sí tí ẹ mọ̀ pé òṣèlú ọgbọgbọ́n tí wọ́n dá gbogbo òṣèlú yẹn pọ̀ lọ́yọ̀ state pé wọ́n dà pọ̀ àti ADC àti gbogbo everything bàbá Ládọjà ní everybody ẹ̀rọ dìbò fún sí ọ̀fàwọ̀ gómìnà Ṣèyí Mákindé sókè gbogbo ara tẹ̀lé wọn. wọ́n gbé gẹ́gẹ́ sí kúnfẹ́ tẹ́lẹ̀ náà ni pé èmi wà pẹ̀lú wọn tẹ́lẹ̀ láti lè náà jọ sí ni mo dẹ̀ wà pẹ̀lú wọn àṣìṣe débi pé ọjọ́ election yẹn gan àbúrò mi kan lọ́dọ̀ ń pè ní fa àwọn sójà láti mọ́ lórí báyìí ní tíjà yẹn pọ̀ kẹta ó sì abẹ́rẹ́ sí ìbọn pé kọ́mọ lè gbà pé ìbọn náà yẹn àti ṣiṣẹ́ fún wọn dáadáa ọlọ́ọ̀dẹ ṣe wọ́n bọ́ bẹ́ẹ̀ so gbogbo kẹlẹ̀ ẹ̀ ń lọ èmi ọ̀bọ̀ tẹ èmi ní àìdíà kan táyé pé bàbá mi Ládọjà ló di gọ́ọ̀nẹ́sì yìí ní sísè pé pé mo dúró pé bóyá kó pè mí pé mo bọ̀ kájọ mọ̀ sí lẹ́yìn kí n kẹlẹ̀ kẹ́mú yìí ní kẹlẹ̀ mú ẹwọ́ yàrá ti bàbá mi kì í lọ sílẹ̀ ẹ̀ lábọ̀ ṣùgbọ́n tí o bá ti jẹ́ bàbá yẹn èmi yẹn ṣe kì í sí wọ́n tó bá gbé mo sí dáadáa pẹ̀lú rẹ̀ ṣe ń tó bá yẹ fún mi ẹ ti understand sẹ́ńtọ́lá sí àdéhùn Ládọjà ló mú mi dé inú PDP mo ló mú mi lọ́n gbà ẹ̀fún jọ́kọ̀dé ń tẹ̀lé mi ní kálẹ̀ rí nǹkan tí ọba ti lọ́wọ́ sí mi ṣe torí bàbá mi ni nígbà tí èmi wà pẹ̀lú wọn àìmọye àwọn èèyàn náà fi owó náà mi kí n kú lẹ́yìn wọn táwọn ọ̀dẹ́ lè testify sí nǹkan tí mo sọ yìí ní owó tó dáa tí ó pẹ́ pé bá gbẹ́ngbà náà wọ́n ní rárá o mo bá tí bàbá mi fún mi yẹn ti tó mi nígbà tí mo doing investment wọn yẹn oríṣiríṣi ọ̀sẹ̀lẹ̀ ńgbà ẹ̀ táwọn ẹ̀ ń fa mi kí bọ́ pẹ̀lú gbogbo ẹ̀ kó lọ́dọ̀ ibi ṣe dúró torí bí tẹ́lifí máa ń lọ ibi lọ ibi tálẹ̀ so bí mo ṣe bá bàbá jẹ ayé nìyẹn títí gbà tí wọ́n dẹ̀ ti wọlé mọ́ lọ́sìlú pé gọ́vnà Akálà ló padà bọ́ síbẹ̀ bàbá mi Àlàó Akálà ló bọ́ bẹ́ẹ̀ tẹ̀lé àwọn wọn lọ tó padà sọ́dọ̀ bàbá mi Ládọjà jẹ́jẹ́ ní ìgbẹ́ náà so pàtàwọ̀ dẹ̀ ti wọlé mọ́ lọ́yọ̀ọ́ tí ọlọ́gbọ̀n kẹ́ alága PDP wà lọ́sùn bàbá mi dẹ́mọ́ lára sákìlá nínú ọ̀sẹ̀ pàjọ́ àpàdá ẹ̀kẹ́ ni ìwé ṣe ní lọ́sọ̀ọ̀sùn mọ̀ kàrí wọn ni bàbá wa tó ń fa sùkùtù lọ́sọ̀rọ̀ pé kí wọ́n mú ọ̀tẹ́ ní Ọ̀ṣun bí wọ́n ní ọgbọ́n gbàdá lọ́dọ̀ bàbá mi Ládọjà sí PDP náà jọ sí PDP lọ́yìn bàbá mi Ládọjà wọ́n fi káyè àwọn tí wọ́n bá wọn jẹ wáyé rájọ sáyé nìyẹn so but ìgbà tí ọlọ́run ẹ̀ sọ pé ẹ̀gbọ́n ọba débi òkè yọ tàbí gbogbo bí kẹ́yìn ti ń lọ tàbí pé àti dé ọba yìí ti ń pọ̀ jù náà ẹ̀gẹ́ ẹ̀rá ìdí wa àdìlá àṣemọ́ àṣòṣèlú mọ́ ẹ̀gẹ́ àmọ́ ọba tí a lọ bàtà ẹ̀ bá tàbí pé yọ̀lá nígbà yẹn ìrọsẹ̀lú náà tẹ̀lé àti ìdí àlọ́bọ̀dà wa wà tí wà àtàkùrọ̀ wà lórí ọ̀rọ̀ Fúlàní ẹ̀sìpẹ̀kì ti pọ̀ jù tí ó lè sí security tó péye lórí wọn ẹ̀fọ́ aláàbọ̀ tó péye lórí wọn ẹ jẹ́ ká ṣe security fúnra wa gbà náà lọ́wọ́ àdógún lọ́dọ̀ dé ní gbogbo ẹ̀ wá di kìkì báyìí ló ti wá fẹ́ sùn báyìí lọ ṣùgbọ́n kẹta fẹ́ sí tá a bá ti ibi tá a lọ àwọn ìdíjọ́ rẹ̀ wá àwọn tí ń kẹ́ ṣe wọ́n ṣe lásán ni. ẹ̀ka tó débẹ̀ yẹn wọ́n ròyìn owó tó wà lọ́wọ́ yín jaburata wọ́n ní bílíọ̀n ló wà ní ọwọ́ èèyàn mi ṣóòótọ́ ni àbí irọ́ ni.
àwọn ilé tí mò ń rí yẹn látọ̀ọ̀kan látòkèèrè àwọn ilé yẹn lè kú o. ẹ sà ṣe mọ̀ pé gbogbo àti mò ń wọ́n sùn yẹn mo ní company èmi ni mo ní Addison International Concept Limited láti bí 15 years ago. Iṣẹ́ kí ni àwọn yẹn ń ṣe sà? Mo máa ń ta àwọn mọ́tò bẹ́ẹ̀ mo máa ń lọ ra mọ́tò tẹ́lẹ̀ ní Kútọ́nù gbàtó yá mo náà rà ní Germany America London káàkiri ọlọ́run travel káàkiri Canada ọkọ̀ mọ́tò máa ń ṣe lá. Ṣé pé kì í ṣe bí òṣèlú ni owó yẹn ti kọ́kọ́ wá? Èmi ti sọ fún ọ pé olóṣèlú tó bá lè sọ pé mo dídú báyìí ọkàn fọ́sọ́dẹ̀ kò ní 5 million tí ọba fẹ́ yá wèrè tí ọba sọ̀rọ̀ síta yá padà yá wèrè kẹ́yìn ni o ọkọ̀ ọ̀tàkọ̀ yìí kọ́ sí fídíò ó lè fọmọ ẹ̀ búra. Ṣé pé ẹ gba owó lọ́wọ́ àwọn olóṣèlú wọ́n ní pé ẹ gba owó jaburata lọ́wọ́ olóyè Bọ́lá Tinubu mo kà á. Ẹbí bàbá mi Tinubu sì bẹ láyé ìpàdé mọ́ ọ̀bẹ láyé ẹ̀yìn tàbí ìwọ̀n ó lè bọ́ jaburata mú pẹ́ táwọn ọ̀dọ́ fèsì àwọn ìsà àbẹ̀wọ̀ta bẹ láyé. But ṣé ẹ̀yin àti wọ́n ti jọ jókòó papọ̀ rí? Mo rí wọrí nígbà tí a fẹ́ dìbò ìbò mímí kò ní Ondo èmi sọpọ́tì opponent wọn gbà yẹn wọ́n wá pé bàbá mi Central Sida Adéwọ̀lú Ládọjà àwọn méjèèjì kọ́lọ̀ jẹ́ mi wọ́n kún ọbẹ̀ láì tẹ̀lé sẹ́ńtà mi lọ́dọ̀ wọn bàbá náà pè mí pé lọ́lẹ̀ wọ́n ní sà wọ́n lọ́ọ́ fẹ́ rẹ̀ wọ́n ló kẹsà wọ́n tó bá lè lóun fẹ́ ẹ kò sí tí wọ́n ní yẹ sà òun náà ní ọlọ́kọ̀ òun ní kọ́kọ́rọ́ mi wà lọ́yẹ̀ báyìí. So bàbá náà pè mí mo jẹ́ wọn mo lọ bá wọn wọ́n wá nọ́mbà mi ọ̀gá fún nọ́mbà mi wọ́n rẹ̀ pè mí fúnra ara wọn 002 mi lè rántí nọ́mbà yẹn mo pẹ́ 002 nọ́mbà yẹn wọ́n ní sà sọmọ tó sọ̀rọ̀ mọ́ni mi mọ́ ọ̀daràn àwọn akẹ́gbẹ́ sà kẹ́gbẹ́ lápòsà ẹ̀gbọ́n mọ́ni bẹ́ẹ̀ ni sà wọ́n náà sọ fún mi wọ́n dẹ̀ ní kí wọ́n bá àwọn ní Bourdillon wọ́n dẹ̀ ló bá wọn wọ́n dẹ̀ sọ fún mi pé election táwọn fẹ́ sí bẹ́ẹ̀ sẹ́gbọ́n ti ṣàlàyé fún mi wọ́n ní bẹ́ẹ̀ ni sí mo mọ̀ ya tí PDP fi jẹ́ bàbá mi tí mo ń tẹ̀lé wọ́n ní bẹ́ẹ̀ ni lórí impeachment tí wọ́n kàkà lọ́yọ̀ tí wọ́n yé mi àtàwọn ọ̀dọ́ tí wọ́n ti fi àjẹwà wọ́n ti fi àjẹwà ń gbà ẹ̀ ọ̀pẹ́ta kì í mọ̀ support àwọn PDP yẹn kí wọ́n bẹ́ẹ̀ kì í jẹ́ kí wọ́n gba ẹ̀san ìyá tí wọ́n jẹ mo lókè sá mo tẹ́ balẹ̀ fẹ́ ní sá mo lè kúrò mbẹ́ nítorí lọ́hùn wọ́n fún mi ní 2 million naira pé kí n fi ra epo sí mọ́tò mi tẹ́lẹ̀ interview wọn kọ́ lè búra pẹ̀lú orúkọ lọ́hùn wọ́n fún mi ní 2 million naira mo lè gbà. Ìyẹn olóyè Bọ́lá Tinubu. Bẹ́ẹ̀ ni mo lè ní ẹ sísà wọ́n ní sọ́kì mọ́ sọ́pọ́tì àwọn tí ó ṣe ọ̀tá bàbá tó ẹgbẹ́ lóòótọ́ lóòótọ́ mo fẹ́ràn Central Sida Adéwọ̀lú Ládọjà sí báyìí kí mọ̀ọ́rù àti PDP fi jẹ́ wọn ní bẹ́ẹ̀ ni sà kí mọ̀ bá wọn dá sí mo dẹ̀ sí wọn lẹ̀ torí pé àwa ti kóònù PDP ńgbà yẹn àti lọ sí Accord Party bàbá mi ti lo Accord Party ńgbà yẹn mi lẹ́rẹ̀ pé kí ni àdúgbò wọn tó ń kí PDP wọn bá ní wọn lọ wọn kò ti fi àjẹ́ wọn ti gbé ẹgbẹ́ lọ ní Ìbàdàn tẹ́lẹ̀ náà mo ní àpò mẹ́ẹ̀ bí ṣe lọ bẹ̀ wọ́n tèmi nìyẹn ọ̀rọ̀ àdúgbò sílẹ̀ 7 ojú bẹ́ẹ̀ lọ. Mo rí wípé síbẹ̀ ń gbà yẹn pé àwọn tó ń pè mí ń gbà yẹn pé PDP pé wọ́n mọ ní mi ṣe òṣèlú PDP kankan mọ́ síbẹ̀ so bí mi ṣe kúrò bẹ́ẹ̀ yẹn gbà yẹn. Mo rí wípé Accord Party àwọn náà ta bíọ́bíọ́ ní àdúgbò Ọ̀yọ́ ní ìgbà kan ṣé pé èèyàn ní bẹ nídìí òròlóró ń ké ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀ tó lèmi náà máa ń rò pé àwọn Accord kí ló ṣẹlẹ̀ báwo náà ṣe rí ṣe. ẹ ṣe mọ̀ pé bàbá mi ní orúkọ tó dáa Central Sida ọkọ rẹ̀ dáa ní Ọ̀yọ́ state ó pẹ́ tajà tó bá mú ẹgbẹ́ kan lọ́wọ́ ẹ̀ gbogbo èèyàn tẹ̀lé torí kó lóòótọ́ ó dẹ̀ ṣe dáadáa nígbà tó wà ń bẹ̀ níwọ̀n bá àgbà tó rí lò tó lóun jẹ́ kó lójọba yẹn dáadáa nígbà yẹn tó jẹ́ káwọn ẹ̀ fẹ́ràn ẹ̀ ẹ̀ tó ra stand tí bàbá bá níbi tó ń lọ rí àwọn yà tẹ̀lé wọn ló jẹ́ kí ẹgbẹ́ Accord yẹn kó rọ́lẹ̀ dáadáa gbà yẹn ìfẹ́ tí wọ́n ní sí bàbá àwọn yẹn wọ́n transfer rẹ̀ sí orí ẹgbẹ́ yẹn láti tẹ̀lé bàbá ó ṣe rí ni. Díẹ̀ gan ló kù wọ́n bá jẹ gómìnà níbẹ̀ yẹn díẹ̀ ló kù. wọ́n sì ló fún wa gbà gan ni bàbá wọlé olúwa mi wọlé wọ́n sòjò ló fún wa ní.
iṣẹ́ wo lẹ wá ṣe ní Èkìtì? Wọ́n ní olóyè Tinubu ńgbà tó tún di ọ̀rọ̀ Èkìtì ẹ̀yìn náà tún ni wọ́n pè. So kí ló ṣẹlẹ̀ nígbà náà? ẹni tó sọ̀rọ̀ yẹn òun ká ti tàbọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ ó kú ló kù ìwà ẹ̀ nínú tó bóyá ẹ̀ ń bọ̀ ni pé ó ní mo sọ pé bàbá Adédìbú ló pèsè fún mi lẹ́kìtì láti wá sí fún mi dìbì ní 2009 nígbà tó yẹ ẹ̀ ń bọ̀ bàbá ti kú ní 2008. bàbá Adédìbú àjọ sẹ́gà bàbá ẹni àti bàbá ọjà àsomọ́ra ni. But ṣé ẹ pàdé wọ́n ní ẹ pàdé wọn ní Àkúrẹ́ nǹkan tèmi ká nìyẹn. ẹni kí ẹni yẹn ni wọ́n ní èmi àtàwọn jọ sí mítì ní Ìbàdàn. ẹ lọ Àkúrẹ́. ẹ wá ní kí wọ́n ẹ wá ṣe fídíò wọn pé àgúndù àbíkínà làwọn jẹ ẹ wá ní kí wọ́n búra Òdúdú. Sẹ́nitọ̀ Babafẹ́mi Ojúdú. ẹni kí wọ́n búra lórúkọ Ọlọ́run tó ní wọn pé èmi àti wọn jọ ṣe mítì kankan bí kan tó bá ti búra òyò dáhùn fọlọ èyí sọ jù bẹ́ẹ̀ lọ. àṣé pé wọn gbé yín lọ sọ́dọ̀ olóyè Tinubu láyé Àkúrẹ́. bàbá ń purọ́ ni bàbá Òdúdú yóò purọ́ ọ parọ́ ni èmi ò mọ wọn ní báyọ̀ wáyé mo fọlọ́ mọ́ra mi mẹ́rin yẹn rí. èmi ò mẹ́rin yẹn ẹ wọ́n gbé lọ́jọ́ kó tọ́ bẹ́ẹ̀ ó ti wọ́n pé ọlọ́mọ ti ń lo òkú ọmọ yìí fún Yorùbá lọ́dọ̀ àwọn ẹ̀sùn yìí tó bàbá rẹ̀ ti relevant àwọn ẹ̀rẹ́ ògbé àwọn ẹ̀ tábù nínú kí tètè ṣẹlẹ̀ àwọn ẹ̀ tó fi múra padà àwọn ẹ̀ dùn bọ́ǹbù lẹ̀ tí wọ́n gbàdí mọ̀ nǹkan sórí wọn ti mọ̀ pé wọ́n ti dùn bọ́ǹbù yẹn lẹ́lẹ̀ láàrin táyì bàbá ẹ̀ pé òrì wọ́n ní bàbá ẹ̀ pé òrì àmọ́tò kàfẹ́rẹ́ kankan wọ́n ti ká wọ́n sórí wọn àṣẹ bàbá Òdúdú kìtì bàbá síbi ọ̀rẹ́ mi gidi ni wọ́n àjọṣiṣẹ́ fún MKO ni. mi ò ń sá fáwọn ọ̀rẹ́ mi ọ̀rẹ́ ni wá. ọ̀tá Yorùbá wọ́n pa àwọn fámìlì rẹ̀ lẹ́kìtì lápapọ̀ ẹ̀kún bẹ̀yẹn ìgbésẹ̀ kí ló gbé lórí ẹ̀. ẹ ti mọ̀ pé Dúdú gidi ni ẹ ti mọ̀ pé wọn àtàwọn Fúlàní ẹ̀sìn wọ́n jọ ń sin tí bàbá ti gbà bọ́ọ̀lì kẹ̀kẹ́ ni wọ́n jọ ń sàkódìgbà lórí àwọn fámìlì rẹ̀ lẹ́kìtì bí wọ́n á jẹ́ bẹ́ẹ̀ wọ́n tó gbẹ́rẹ́ ní sẹ́nitọ̀ ń bẹ̀yẹ tó ń pa àwọn fámìlì àwọn Fúlàní ẹ̀sìn pa àwọn fámìlì tí wọ́n rí gbégbé ìgbésẹ̀ ọ̀gá gbé nígbà tí gómìnà bá ṣe wà bẹ́ẹ̀ tí wọ́n pa àwọn fámìlì ẹ̀fọ́ ẹ̀rọ pẹ́ púpọ̀ tó wọnú gbó ti Fúlàní ẹ̀sìn pẹ́ kó lórí ẹ̀rọ òun wọ́n pa fámìlì ọmọ ìbọn ló Dúdú wà tí ó lè bọ́ta kó rẹ̀ lè jẹ́ àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ lẹ́nu àpò Dúdú ni ẹ̀ pé ojú ẹ̀ dúdú onírọ́ ni irọ́ wà lẹ́nu ẹ̀. ebi ẹ̀ lè pè wọ́n ní bàbá torí pé wọn ò lè bírù mi lọ́mọ wọ́n ẹ̀ ti dàgbà díẹ̀ wọ́n gbọ́dọ̀ bírù mi lọ́mọ ọ̀dà náà la lè pè wọ́n torí mi mọ́ ìtàrí kébì àtọ́jọ́ jẹ́ pé gan wọn gbọ́dọ̀ tí torí ilé ọkùnrin ṣe wọ́n fẹ́ sí wọn yẹn wọn gbọ́dọ̀ tó mọ́ 50 years lọ. àwọn jù bẹ́ẹ̀ lọ. ẹ̀tọ́ bá jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ 60 tó bá dé jù bẹ́ẹ̀ lọ náà kò sáà jẹ́ ìmọ̀ bí mo lọ. wọ́n á dín díẹ̀ ní 60 ọdún wọ́n á dín díẹ̀ ní 60 ọdún. wọ́n á dín díẹ̀ ní 60 ọdún. ọpọlọ kò sá pàápàá tọpọlọ bá pé dáadáa wọ́n mọ̀ pé ìjà tí ń bẹ́ẹ̀lẹ̀ ìjà Yorùbá ni kẹsẹ̀ ìjà tẹ́lẹ̀ gbọ́dọ̀ mọ discourage ẹni tó lọ́n bá fún ní ọgbọ́n tí bá dá láti ṣe Fúlàní ẹ̀sìn lórí ọ̀rọ̀ Yorùbá ọpọlọ wọn Yorùbá wọn ní làákàyè kankan. à ń gbọ́ làákàyè mẹ́rin wọn làákàyè ká fi òṣèlú ọpọlọ òṣèlú kankanrú ká sì bìtì ní mẹ́rin wọn. à ń gbọ́ awuyewuye láàrin ẹ̀yin àti ọ̀rẹ́ mi àtàtà Ààrẹ Ọ̀nà Kakanfò kí ni ń ṣẹlẹ̀ láàrin yín. ọgbẹ́ nǹkan ò ṣẹlẹ̀ rárá gbogbo ìgbésẹ̀ bá ń gbé bàbá ń bẹ́ mbẹ́ ààrẹ wa mọ̀ sí dáadáa táwọn ẹ̀dẹ̀ tó ẹgbẹ́ òun táwọn ẹ̀ filẹ̀ nígbà tí méjì aláǹjánu ẹni bí ààrẹ dá ló gbé ọ̀ọ́kà bàbá ńlá bàbá àdékà ọmọ wa yẹn kọ́mọ lé àwọn fámìlì ẹ̀ ti pa àwọn fámìlì wa lọ́wọ́ ni tẹ́ bá táwọn pẹ́ bẹ́ẹ̀ rò kọ́ bá ẹ̀yẹ táwọn pẹ́ o so ààrẹ dúró so kò sí wàhálà kankan láàrin àti wọn. kí ló ń ṣẹlẹ̀ ní Ìbàràpá àti Òkè Ògùn gangan kí gangan ló ń ṣẹlẹ̀ báwo ni àkàrà ṣe dẹnu akáyín tó degun. ẹ ṣe sá ọ̀rọ̀ Ìbàràpá yẹn ó ti ń ṣẹlẹ̀ láti bí ọdún kan
sẹ́yìn oríṣi àwọn ẹ̀gbọ́n Fúlàní ẹ̀sìn yẹn ti pa ń bẹ̀ yẹn ibẹ̀ ni wọ́n ti pa bàbá Fatai Okonoyu tí wọ́n lè promise ìjọba aláwọ̀ fún ẹ̀ tọ́pa wọn jáde àwọn Fúlàní tó ń pa wọn jáde láti gbà ẹ̀ fẹ́ lọ bí ọdún kan sí àgbọ̀n kankan ọlọ́gbọ̀rọ̀ kẹ́ bàbá ẹ̀ ẹ̀wọ̀n èèyàn tó ń ṣiṣẹ́ nílẹ̀ iṣẹ́ máa yẹn jẹ́ sanwó fún ọmọ Yorùbá wọ́n stop bẹ́ẹ̀ wọ́n pa Bourdillon ẹlẹ́kùn láwọn Fúlàní ẹ̀sìn yìí Dr. Aborode ó kàwé ó gba PhD ó wá lọ sí ìlú ìbò tẹ́ ó wá kówó dé ó wá dá iléeṣẹ́ lẹ̀ fún ẹ̀ iléeṣẹ́ fámà ó gbé àgbàdo lọ́tọ́ pọ̀ soya beans ẹ̀gẹ́ èso lóríṣiríṣi so àwọn Fúlàní wá jẹ oko ẹ̀ àwọn ọmọ wa lọ sọ fún pé ọ̀gá tọrọ gba àwọn yẹn síbẹ̀ wọ́n dàbí 200 people pé ọ̀gá àwọn Fúlàní jẹ àgbàdo wa mẹ́jọ lọ́dọ̀ Sẹ́ríkì Fúlàní gẹ́gẹ́ bí olórí wọn ọlọ́fẹ̀jọ́ sùn máyì dẹ́ ó sì fẹjọ́ sùn lọ́fẹ̀ mọ́ lọ wọ́n dẹ̀ lè mú àwọn Fúlàní yẹn dẹ̀ wọ́n dẹ̀ dínú wọ́n dẹ̀ pépà lórí ilẹ̀ bàbá ẹ̀ obìnrin kan alájà ọmọ mi kọ́ ni wọ́n dá ilé búlẹ̀ sí Ìbàràpá yẹn tó pọ̀ àwọn Fúlàní ajínigbé wa lè sí ilé epo ìyá yẹn wọ́n fẹ́ gbé ìyá yẹn wá pariwo ẹgbàá Fúlàní fẹ́ gbé mi wọ́n dẹ̀ dì mọ́ lẹ́nu wọ́n dẹ̀ bẹ́ ẹ̀ wọ́n dẹ̀ pa wọ́n dẹ̀ yàtọ̀ àìmọye bẹ́ẹ̀ náà wọ́n ti padà ń bẹ̀ yẹn tí ò tiẹ̀ níye tọ́lọ̀ tó ní mímọ́ bẹ́ẹ̀ àwọn tó ń kidnap yìí wọ́n jí pé tó bá ti jẹ ọgbẹ́ tó bá gbó tó kéré lọ́wọ́ ẹ̀ wọ́n máa gba bíi 7 million lọ́wọ́ ẹ̀ tó bá gbó tó kéré wọ́n wá sí kiri títí débi pé lẹ́yìn tó bá tàwọn tó wà lọ gbé ọmọ ọba gàgàgàgà tó bí kábíyèsí wa kó fún Sẹ́ríkì Fúlàní ike Sẹ́ríkì lọ́tún lọ gbé ọmọ bàbá wa wọ́n ní wọ́n gba ransom tí wọ́n gbé yẹn wá ìjọba ò ní rí kankan sí sí rárá wọ́n wá ń lọ bẹ́ẹ̀ débi pé àwọn bá gbogbo bẹ́ẹ̀ wá pé meeting wọ́n pe alága Ẹ̀jábẹ́dé former chairman wọn bẹ́ẹ̀ former chairman local government kan bẹ́ẹ̀ tọ́mọ̀ kó súnmọ́ bẹ́ẹ̀ ọwọ́ àbá lọ bá Sunday ọmọ yọ sí ìjọ ni wá àdèmọ̀ pé Sunday yìí máa ń gbèjà yẹn lọ́wọ́ bá ìbọn yẹn jẹ ọlọ́run bá máa lọ́wọ́ káwọn ẹ̀ sọ̀pọ̀tẹ̀ kákọ́ gbà lọ́wọ́ àwọn Fúlàní ìgbà tíjọba ọba dá sí pípa ẹ̀ ti pọ̀ jù àwọn èsì àgbẹ̀ làwọn sì ń bí àwọn olè lóko mọ́ sínú ń bá wọn yá sùn lọ́wọ́ tí ń tó kó bọ̀ wọ́n mọ béèrè àgọ́ tiẹ̀ dà gbogbo ní àkọ́dé ọjà ìdí rẹ̀ wọ́n ń bá wọn yàrá tó sùn bá wọn ọmọdé sùn ọmọ ọdún mẹ́jọ ṣeréṣi oríṣiríṣi àwọn èèyàn olè lóko mọ́ nílùú wa tẹ́ ń wò yẹn tó bá dé àṣepọ̀ òru báyìí a máa ń sùn ta ni tá a bá sùn lálẹ́ aago mẹ́jọ lẹ́nu yóò tó jí láàárọ̀ tí wọ́n sọ pé káyọ̀ nínú àwọn tó bá fẹ́ lọ sùkúl tàbí tó ń lóko ọ̀sẹ̀ tí jí wa gbé bẹ́ẹ̀ tàbá mọ̀ láti balẹ̀ mọ́ bọ́lá aago méjìlá ẹni rẹ̀ jí wa gbé ọ̀sẹ̀ tí ń jí wa Fúlàní ìjẹ̀kọ́ aláàmú so àfẹnudọ́ mẹ́ta ìjọ aláyẹ wa pọ̀ kán mo lè gbéra mo lọ síbẹ̀ fúnra ara mi ni mo ṣe gbogbo nǹkan yẹn ní ìgbà tẹ́kọ̀ọ́ bọ̀ lọ́wọ́ ẹ̀ kankan mo lè lọ síbẹ̀ láti lọ ṣèwádìí àti mo débẹ̀ mo ń dábí gbogbo àwọn bàbá wa wọ́n dẹ̀ sọ fún mi pé bó ṣe rí nìyẹn kí bàbá kí lè fẹ́ wọ́n lọ táwọn fẹ́ ní pé kí n rìn àwọn lọ́wọ́ láti lé gbogbo àwọn Fúlàní ajínigbé yìí ìlànà tí ń bẹ lójú mi ń bẹ lójú bàbá tó gbé Dr. Aborode fámìlì mi ni wọ́n èmi ò lẹ́ni bí tí mo lè lọ mo kọ́nà ọmọ Yorùbá ni mí ṣé wàá pa wá tẹ́ lórí ibi ilẹ̀ bàbá wa ní kí ló dé kí láṣẹ fún ìkan kí ló dé kan so tẹ fẹ́ ni ẹni àwọn olórí ẹjọ́ ìrìn gbogbo àtàjọ kálukú abẹ́rẹ́sẹ̀ wà Fúlàní yẹn káàkiri alẹ́ wọn náà wà lálùdùn wọn wá ní kí ogun tó lè ṣẹ́ lórí ọ̀rọ̀ Fúlàní Sẹ́ríkì Fúlàní Sálíù yìí òun ní agbódegbà táwọn ọlọ́gbẹ̀gbọ́ fún so dájúdájú ó dáa pé àwọn Fúlàní ti pa àwọn tí kí àwọn bẹ́ẹ̀ ti lè pa àwọn mọ́ kí ni ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe táwọn bá súnmọ́ Fúlàní sí Sálíù kan lọ wọ́n lọ ẹ̀ ogun ò lè ṣẹ́ bọ́tà bá fẹ́ lọ bẹ̀ àwọn olè dáná torí ọ̀pá àwọn ni o sì gbogbo àwọn yóò tó bẹ̀ pé adébá gbẹ́fẹ́ mọ̀tò mẹ́ta ká tó dọ́dọ̀ ẹ̀ wọ́n sẹ́yìn mọ̀ mẹ́ta wọ́n ní bílẹ̀ ní ọ̀dà ẹ̀jẹ̀ á lọ lágbára Ọlọ́run lágbára tó dé láyọ̀ bá á lọ rí kùsẹ́ ẹ̀ka tí ó sì fọ ìjà débẹ̀ mo lè gbéra mo lè lọ bá wà mí ẹ̀sà bí wọ́n ṣe débẹ̀ wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́ pé Sẹ́ríkì gbọ́dọ̀ tẹ̀ bá àwọn bàbá wa tẹ̀ ẹ̀ sí báyìí báyìí tọ́lẹ̀ ẹgbẹ́ ẹ̀ nílẹ̀ bá tẹ̀ ẹ̀ jíwẹ́ wọ́n
ẹgbẹ́ ọ̀tún Fúlàní tó yìnbọn pa sáré tẹ̀lé ó ṣàgbà ìbọn ẹ̀rọ Fúlàní yẹn wọ́n bá dìsí yẹn sọ̀rọ̀ pé àwọn bá wọn sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ bí báyìí ni so eléyìí àjọ ń ṣe lọ́wọ́ ní ìkẹ́lọ́ àwọn Fúlàní bá tó yọ ìbọn lẹ́gbẹ̀ẹ́ kejì bí ẹgbẹ́ ara rẹ̀ àfin Sẹ́ríkì yẹn ọkàn ìbọn yẹn ni gbà wọ́n Sẹ́ríkì ni ó ṣèṣì ni ó ṣèṣì bó wọ́n dúró tiẹ̀ báwọn yẹn lẹ́mú tó ṣèṣì tí mo yẹn bá gbà mí tán wọ́n sábà lọ́mọ yẹn mọ́ yẹn lọ gbà ó gbé fún kàmá àwọn tí ó tó tẹ̀lé mi wọ́n sọ fún ọ pé wọ́n dà mí pé mo ti rí pé kírímìnà gidi ni apààyàn gidi ni tí ẹ bá ti lè wá gba àwọn tí ń pa ẹjọ́ ń pa ẹ̀ tó ń pa àwọn fámìlì wa lórí àmì òfin ọjọ́ méjì kẹ́kẹ́ fún papọ̀ ikú mi báyìí ìtẹ̀ pa ẹ̀ ti tó mi àwọn tẹ̀ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ti tó láti mo dé àbá Sẹ́ríkì àwọn mọ́tò tí mo gbà ń bẹ̀ ìrètí Venza Camry ọkọ̀ tó mọ owó pé ṣé màálù 80,000 yọkẹ́ nílẹ̀ wá ń ta tẹ̀lé ra mọ́tò yọkẹ́ bíi 30 million ẹ̀ ti ta kó màálù tẹ̀ gbogbo fámìlì yìí náà so mo sá kúrò ń bẹ̀ lẹ́yìn ìgbà èmi padà sí Ìbàdàn so oríṣiríṣi twenty bẹ̀rẹ̀ sí jáde ẹ ò ní right wọ́n sì sọ pé kí Fúlàní kó bẹ́ẹ̀ nígbà pẹ̀sẹ̀ twenty mega so wọ́n ò gbé kí wọ́n lé tó báyìí àwọn yẹn ṣe wọ́n hùwà bàjẹ́ lórí ilé bàbá wa ara lọ bá wọn ẹni wọ́n á twenty mi kí ni mo ṣe gan kí ni mo ṣe fún yín gan so Sẹ́ríkì yẹn náà bẹ̀rẹ̀ sí gbé jáde oríṣiríṣi èyí tí wọ́n fi sọ pé òun rẹ̀ dé àti fa àwọn tí wọ́n sẹ́ ẹ̀ jáde ọba ni àwọn bòròrò kan ní wọ́n dọ́dọ̀ wọn ní sọ́kọ̀ ìjọba mẹ́ta òun dẹ̀ sọ fún ọ pé káwọn bàbá wa kí láàárọ̀ bá wọn bàbá pé báwọn bàbá rẹ̀ lọ́dún pé wọ́n ń tulẹ̀ fún ọ àwọn akọ́dọ̀ ń tulẹ̀ fún ọ ni àwọn akọ́dọ̀ ń kọ́mọ̀ ló fún ni àwọn akọ́dọ̀ ń gbọ́ lọ́wọ́ ni dáadáa ju kó mọ̀ ọ́ dáadáa nìyẹn so wàhálà ẹ̀ sáà jọ ń lọ máa ń bá ní ti máa padà lọ ní jọ́jì mọ̀ dáyọ̀ àti lọ sọpọ́tì àwọn aládùúgbò wọ́n máa pa mí o wọ́n máa gbé mi o wọ́n máa ṣègbà o ọlọ́run ṣe ká wá sàdéhùn fún yẹn ká mú ṣe àwọn aládùúgbò rẹ̀ sì pè mí pẹ̀tí mi bá wá sí Ìbàdàn àjọ yẹn àwọn gbọ́dọ̀ sábò lónìí o àwọn Fúlàní ẹ̀ ti tẹ̀tọ̀ ti lé nípa wọn pé àwọn lọ tí Ìgbòho bá ti wá àwọn lọ kókun wá àwọn àpá wọn lẹ́ni o àwọn ṣe ni o ẹ sá àti ọjọ́ tá a wé pé ọkọ̀ sójà tó wà ní Ìbàdàn àjọ tá a wé ó tó 20 wọ́n wò pé tó ìkànnì àwọn ìjọba wa tí wọn kí bá ṣe ìka ẹ̀dá èèyàn tó bá kó irú security wọn kọ́ lọ́jọ́ tí wọ́n lè gbọ́dọ̀ lọ yẹn tó bá kó fún àwọn family ní ibi tí wọ́n wà yẹn Fúlàní ajínigbé agbẹnibà ti sàkó pẹ́tipẹ́tipẹ́ tó bá fi irú àwọn sójà yẹn tó kó wọn gbó tó ní bá wọn tẹ́tì àwọn púpọ̀ yẹn wọ́n ti sàrọ̀ so ẹni security tó bá yẹn tó bá dé pé yẹn bá dé ní àwọn tẹ́tì bá gbọ́dọ̀ wá o á níbẹ̀. wọ́n kó àwọn sójà síbẹ̀ digbidigbi ẹjọ ẹ fi ránṣẹ́ sí wa ẹjọ wow. so ìgbà tí mo dẹ̀ ń lọ mo ké sí area commander lọ́wọ́ láti Èrúwà pé kó tẹ̀lé mi mo dẹ̀ sọ fún commissioner of police pé èmi tẹ́lẹ̀ kí n má lọ yẹn màá lọ kẹ́lẹ́bọ̀ kí n ṣe pé mo lọ ń jà ń bẹ́ o kẹ́lẹ́ lè mọ̀ pé mi lọ jà wẹ̀ mi ò lọ ọbẹ̀ o ṣùgbọ́n kẹ́lẹ́ mọ̀ pé mi lọ jà ẹ lè jẹ́ káwọn ọlọ́pàá yẹn wọ́n tẹ̀lé mi kó lè ṣe ẹlẹ́rìí mi ń bẹ̀ pé mi lọ jà bọ̀ gẹ́gẹ́ bí àjọ tí mo ṣe fún àwọn fámìlì mi ń bẹ̀ pé kò ń bọ̀ kálábẹ́ lè jọba àwọn abẹ́ o pẹ̀lú ẹ̀ lọ́bẹ̀ ẹ̀rí àkọ́mọdé tẹ̀lé mi àjọ débẹ̀ mo dẹ̀ àdírẹ́sì àwọn èèyàn á sọ̀rọ̀ so èmi dẹ̀ kọ́ mẹ́ gbàtí mo dẹ̀ kọ́ mẹ́ tán so gbàtí mo kọ́ mẹ́ tán wọ́n ní àwọn kan dólé wọ́n sì ní ọmọ mọ́ báyẹn níjọ bẹ́ẹ̀ lọ àfi bí wọ́n ṣe ti pé wọ́n bóyá ìjì ní kọ́ lọ gbé mi wá kọmíṣánná lọ gbé mi wá gómìnà ní kọ́ lọ arrest mi. ṣé ṣáwọn sójà yẹn rí yín gbà tẹ́yìn débẹ̀. wọ́n rí mi gbà wọ́n débẹ̀. wọ́n ṣe kọ́kọ́. wọ́n ṣe kankan máa ń kọ́ sàpàdé wọ́n ṣe kankan ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe kankan fún wa so ọ̀rẹ́ sọ̀rọ̀ adẹ́jọ́ sọ̀rọ̀ so bàtí wọn lè kó mẹ́ta àwọn pé wọn ní kọ́ lọ arrest mi wọn lọ gbé mi wọn lọ kí ló wá dé sí báyìí kí ló wá dé sọ́yìn pé àwọn ọmọ Yorùbá ní Nàìjíríà fi ẹ̀jẹ̀ tó tó báyìí wọ́n yẹ kí Nàìjíríà ọmọ fi ẹ̀jẹ̀ wá tó tó báyìí wọ́n yẹ kí Nàìjíríà ọmọ fi ẹ̀jẹ̀ ọmọ fi ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kó tó báyìí kó dáa kó dáa so dín yẹn àbí bó ti ṣe di ìdájí àbí bó ti di ìdájí. pé mo wà nulẹ̀ mi bí báyìí tí mo rẹ̀ dé
gbogbo nǹkan lọ́dọ̀. ok àwọn èèyàn yín ti kàn mí lára wípé ẹ fẹ́ jáde lọ síbì kan tẹ́ bá lè fún wa ní ìṣẹ́jú 5 péré sí kí n kàn béèrè nǹkan kékeré ni wọ́n ti pè mí wọ́n lẹ fẹ́ jáde nǹkan tí mo gbọ́ ń sìn nìyẹn ẹ má bínú ọ̀rọ̀ ló kó mo rò wá wọ́n níjọ́ tọ́rọ̀ bá tó sọ náà là á sọ mo rò pé a tún wo àsìkò míì tá a lè sọ̀rọ̀ ṣùgbọ́n mo gbọ́ wípé wọ́n láwọn gómìnà wọ́n sọ wípé káwọn darandaran kan máa daran lọ́sàn-án mo ní ṣe a fẹ́ fi kọ́fíù mú ẹran ni ìyẹn ìkíní ǹjẹ́ yín rò pé kọ́fíù lè mú ẹran. ok sir sẹ́ni ibi tẹ́lẹ̀ mọ̀ pé àwọn bàbá wa wọ́n burú náà nìyẹn ọlọ́run sá ṣàdùwà lórí ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n náà fẹ́ fi mí jẹ olórí àmọ̀tẹ́kùn ẹ̀ náà jóye kankan mi ò jẹ àmọ̀tẹ́kùn kankan àwọn tẹ̀ wọ́n fi lọ. mo fẹ́ béèrè yẹn náà pé ṣòótọ́ ni pé wọ́n fẹ́ mú yín lọ sí àárín àmọ̀tẹ́kùn. sọ ibi tí sọ láàárọ̀ ìpè mi ò sọ lórí àmọ̀tẹ́kùn kankan bí ṣe kékeré láti rí sọdẹ náà tó lọ́dọ̀ àwọn bàbá yẹn wọ́n fi lọ́kùnrin ọlọ́wà náà adìgẹ́ parapọ̀ kẹrin wa lọ́wọ́ kẹ́kẹ́ bá lè gba fúlàní tí ń gbé àwọn fámìlì àtọ́sí wa lẹ́sìn tó ń pa ogun káwá jẹ kẹ́lẹ́ wọn kó lé Yorùbá kẹ́lẹ́ wọn kó lórí ilẹ̀ bàbá yẹn wọ́n ní kẹ́mi wàá bàbá ètò lórí àwọn tẹ̀mí ò sí ẹ̀mí ẹ̀jọ́ ìkàkà ohun tẹ̀mí fẹ́ ni pé gbogbo fúlàní àjẹnigbé ẹ̀sìn máa bọ́ kó lórí ilẹ̀ bàbá wa sí ibi tí wà lórí ọ̀rọ̀ yẹn yóò padà. ó dáa kẹ́ tó lọ èèyàn kan wà náà tó náà ń jà fitafita bíi tiyín ní ọ̀dọ̀ àwọn Ìgbò tí wọ́n ń pè ní Mazi Nnamdi Kanu ǹjẹ́ ẹ̀yin rí ọgbọ́n kankan kọ́ nítorí tẹ́ bá rí àwọn tó ń lò bí àmọ̀tẹ́kùn tiwọn ó dàbẹ́ ni pé wọ́n gbóná yanranyanran àmọ̀tẹ́kùn tiwa wọn láwọn ọmọléèwé nǹkan kan náà ń dá dúró náà kọ́dà ń kà nìyẹn o ǹjẹ́ ó pọ́síbù kí ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin ẹ̀yin àti irú àwọn èèyàn báwọn. ẹ ṣe sá sẹ́wọ̀n pé èmi kọ́lá. màmá mi náà kọ́lá ìyá mi náà kọ́lá ìyá gbọ̀ngàn. ní èdè Yorùbá tó dá sáká nínú mi. ẹ ti gbọ́dọ̀ tí mo sọ fún dáadáa. bẹ́ẹ̀ ni. èmi dẹ̀ ti bá fẹ́ kí bẹ́ẹ̀ ṣe jẹ́ bàbá fún ẹ kí mo tà sí báyìí tí bá fẹ́ ká bàbá mi màá dọ̀bálẹ̀ ni tí bá fẹ́ kí mọ̀ mi màá dọ̀bálẹ̀ ni ìwà wa ọ̀pàpọ̀ àṣà wa ọ̀pàpọ̀ ṣètìlá start ìndè mẹ́rin yẹn rí ọlọ́run nínú mi pé mi rí mi dẹ̀fà lọ́rọ̀ rí láyé mi ohun tẹ́lẹ̀ ń dà fún ni pé gbogbo Fúlàní ẹ̀sìn máa gbé kó lórí ilẹ̀ Yorùbá ẹ mọ́ pa wá mọ́ ẹ mọ́ jẹ wá gbé mọ́ ẹ mọ́ dà wá láàmú ẹ jẹ́ ká láà fi ọwọ́ lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ fáwọn àgbẹ̀ ẹ fún ẹ̀gbọ́n tó bẹ́ẹ̀ lóye bù ẹ jẹ́ kó lè wálé kọ́kàn wọn balẹ̀ báwọn lọ lu bàbá wa táwọn fámìlì wọn wọlé láti ní ìbò wọn táwọn fámìlì akẹ́lẹ́ lókè yóò di kọ́kọ́ wálé mọ́ni jẹ́ kọ́kọ́ wà lu bàbá wọn mọ́ni kí ló dé gàtí Nàìjíríà bí àjẹ Yorùbá kí ló dé wọ́n lè sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ Nàìjíríà wọ́n fi àjẹ Yorùbá pọ̀ tẹ́ bá dé Àbújá sí i bẹ́ẹ̀ lọ sí Kaduna ẹ wọ train tó tutù tó yẹ bẹ́ẹ̀ tí ọ̀sẹ̀ tí ó ṣe kankan fún yìí so tí wọn ọ̀dẹ̀ bí Yorùbá dá àdìtì tán àdìtì tán. tí àwọn sọ pé à ń lọ sí ọdún tí wọn lọ́hùn abẹ́wọ̀n lọ tí wọn gbé abẹ́wọ̀n kìnnà wọn abẹ́wọ̀n pa wọn agbára wọn ká agbára àlẹ́ nà wọn bẹ̀ so àrùn yìí ẹ bá wa bẹ ìjọba Nàìjíríà wọn bá balẹ̀ gbogbo àwọn Fúlàní àjínigbé kò lórí ilẹ̀ Yorùbá pátápátá wọn dàpọ̀ lọ́ba tá sẹ́fẹ̀rẹ̀. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ kú ohùn ẹ kú ọ̀rọ̀ ẹ kú ọ̀rọ̀ ìlú alájọbí àgbèwá wọn ló ní kẹ́kẹ́ lógún alábàjá lọ́gbọ̀n oníkólo làádọ́ta adéá fún ọdún ìbákú tí sọmọ bíbí inú àgbọn nìrègún wọn ní kó rúbọ nítorí ikú wọ́n ní kó fàdìyẹ ìrànà kan rúbọ ó ṣe ikú ò pa ijó ní ń jó ayọ̀ ní ń yọ̀ ó yin àwọn awo rẹ̀ ń yin fá ó yanu kó tó orin àwo ló bọ́ sí lẹ́nu ẹ̀ ní ròfo ẹ̀ ní pòfo ẹ̀ ní ṣàwúre lẹ́yìn gbèsè tó àbálá ìṣù ẹ ṣé o mo dúpẹ́ o God bless you ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ó dàbọ̀. Thank you so much. Yes, it's been a fantastic interview. Fantastic. That was a good interview. Thank you so much. Thank you. God bless you all for joining me. That was some interview and a half.
Wow. Ẹ ṣe púpọ̀ gan ni. Ṣé rí wọ́n ní bí wọ́n ti wà látàná báyìí gbogbo oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ so wọ́n láti lọ ṣùgbọ́n wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge ṣókí. I can't believe this 1.6 1,600 on Facebook, 1,600 on Instagram. That's big. That is big. You know, sorry that we couldn't speak in English. He told me he will speak in Yoruba, and we must respect everybody's language. If you speak to a French leader, he will speak French. If you speak to a Russian leader, he will speak Russian. If you speak to a German, he will speak in German. So please forgive us. What he was trying to say was to explain his own side of the story. That he never told any Fulani to leave the land. He says there are criminal elements who are in the place, and that he's gone to speak to their boss, the Seriki, and it seems the Seriki himself must be up to something, that the man is living large. He doesn't believe that it's from cows that the man bought so many cars, and that the Seriki is controlling the people who own the land, and that is unacceptable to them, and that, yes, that they've called him to come and be the head of the vigilante group called Amotekun in Yoruba land, that he's not interested, he's rejected it. He said he has met Chief Bola Ahmed Tinubu before, but they met at Bourdillon in Lagos, and he gave him 2 million naira on that occasion. And he tried to persuade him not to support PDP at the time. So he denied that he had anything to do with Ekiti, that nobody can say he was involved in the Ekiti thing and all that. So he says he's ready to do whatever it will take to make sure that they expel criminal elements from every inch of Yoruba soil. It says it is a legitimate demand, and that nobody, no governor can convince him, that the governors who are asking him to come and head the Amotekun security outfit, that he's not interested at all. He wants to do his own thing. He doesn't want anybody maybe to induce him with any big position. He said he's not a hunter, and so he's not a security man. He said he's been making his money for many years, selling cars, going abroad to bring in vehicles to sell in. I asked him how he made his money, because there was the rumor that he made money from thuggery, and he said no, that he's never been a thug, that yes, he's a bold man. He grew up in Modakeke during the war of Ife and Modakeke. He was there, and he says he believes that there are powers that the Yorubas had in the past, but that the white man came, brought his own religion, and used that power, you know, to remove our own power. And that so those powers are available if you are truthful, if you are not a useless man, if you are so he believes that he has some supernatural power that can be used to fight any intruder. He believes that the Fulani headsmen are intruders in Yoruba land. He believes that the government, and this is very important, the government of Nigeria can bring an end to all this kidnapping and all this nonsense if they truly want to. That the day he said he was going to a Barakpa or wherever, that they brought in about 20 truckloads of soldiers to the place. That he was now wondering that, so if you had all these soldiers, so how come you are not able to prevent all the killings? How come you are not able? So what he is saying in effect is that there must be a kind of tacit support for the Fulanis by the government, which will be unfortunate if it is true. So, as I said again, I will apologize that we have to speak in Yoruba, but you have to respect his language. That's the language he speaks, and he was very fluent in it, he was very comfortable in it, and we needed to make him comfortable. Mr. Dupe Ashama, thank you so much. Mr. Otenia, thank you. Omasabua, thank you so much. I'm seeing a lot of my friends on these platforms. Thank you so much. So we thank you so much for everything that has happened this afternoon, for joining us. Some of you have been on this platform now for nearly 3 hours. It's unbelievable. Thank you so much, and God bless you. Olufemi Awoyemi, Agbawo Agbaye, how are you, my brother? How is everything going?
So we thank God. We thank God. It's incredible. It's incredible. The man is in his house. He says he's not going anywhere. He's not running away from anybody. He's in his house, and that's it. So God will bless everyone, and we will continue to bring you the best interviews anytime from anywhere. Ademola Adedoyin Ọ̀gá Ilépo, báwo ni nǹkan ṣe gbọ́ ẹ lọ? Good to see so many of my friends. Ajay Akudirat, Abiodun Kola Balogun. Thank you so much. Thank you so much. We thank Ayo Anthony. Thank you, Ayobami Oloruko mi nìyẹn. Thank you so much. Yorùbá dùn pọ̀. I wish, our country will begin to encourage. I feel bad that I'm not able to speak any other language, Nigerian language apart from Yoruba. I would love to speak Igbo. I mean, anyone who ever read Chinua Achebe or John Munoye and all these great writers, Cyprian Ekwensi, will know that they must have understood their languages very well for them to be able to write, so brilliantly. So that's it. It is well. It is very well. No, please let them insult. You know those who have smoked something this afternoon. Let them continue. Please ignore them. That's what they are looking for. They are looking for they are looking for attention. So don't give it to them, please. You can see so many people are here, and then so it's normal for you to see a few demented souls. That's normal. So don't worry yourself about them. Please, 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 in the name of God, let's continue to do what we need to do, Some of them are trolls, so they will come when they see that you are doing great things. Mr. Lanyika Akode, Yomi, Mojuba, Michael Ogunteibo, thank you so much for watching. Wow, Facebook has been on fire today. It is well. I can tell you that I'm very pleased with the interview. It went extremely well. In fact, it went beyond my expectation. You will know that Sunday Igboho is a very intelligent man. There is no way you can be that great if you are not intelligent, So that's it. It is incredible. It's incredible what has gone on today. I can tell you. Yes, a few of them will be here. So please don't worry yourself at all. Don't worry yourself. Yeah, just a minute. Let's take care of some things here. We always know what to do. When you see a few mad people, you take them out. So we've taken them out. Yes. Thank you so much. Oh, Solomon Ibrahim from Toronto. Thank you so much. Lolade Adewuyi. How are you? Thanks so much. Thank you. Adenike Ebony. Thank you so much. Yeah, we are going to post the interview both on Instagram, on Facebook, on YouTube. It's going to be everywhere. It's going to be available, everywhere. So you can... You can enjoy it anytime. Yes, sorry again that we couldn't translate mysticness. Yes, Deborah, there is no reason why you should not understand Yoruba. Okay? So maybe this is an opportunity for some of us to learn any other language that is not our own. I would love to be able to speak Hausa or speak Igbo. Unfortunately, I'm getting old now, so I don't know if I will have the time. But even if it's just the basic things, in those languages, we should be able to. We still have over 1,000 people on Facebook right now. Madam Bosse Akinyode, how are you? Thanks so much. She's watching from England. We have people from all over the world. I've seen people from Brazil. I've seen people from every part of the world. Yes, let's know where you are reaching us from. So let's do a roll call. Thank you, Otubadini Ogunriade. Thank you, sir. Yes, Evans Ike. Thanks. Akitayo Ayo, thank you. Unique Olayinka Sam, thank you. Tunji Oluwanishola Kunle Ola Soju, how are you? Good to see you again. Amzad Miriam Buki Olus. So there is wow, this is serious. Babajide Omoyele Odutayo.
Samuel Oluwaseun. Yeah, everybody has the right to self-defense. If someone, an armed robber enters your house, you have the right to defend yourself. So there is nothing anybody can do about that. Yeah, me see a lebolo. Ebolo. A follow Jebe, I believe. There is a vegetable my mom used to cook called ebolo, and I used to enjoy it. Yes, part of his house was burnt last night. It's unfortunate, but he's unruffled. He's not bothered. He believes that it's a huge sacrifice he has to pay. Nobody does that if you are not ready for everything. You must be ready for everything. When we were fighting for June 12 in those days, many of us could not sleep in our houses for a long time. We were running helter-skelter. I was put away in Alagbon detention center. We were there. We suffered. Eventually I had to run away. And for 3 years I couldn't enter Nigeria from 1995 to 98. So he's very intelligent. Yes, Mr. Akintola Juju is a very, very intelligent man. Those of us who grew up in the rural areas and all that. Yes, and we both grew up in Modakeke, which is interesting. He was surprised when I told him. And what surprised him the most was when I gave him the Oduifa. That was the final thing. That Oduifa touched his heart. I'm sure he was feeling the vibrations from there. Yoruba, they call it the language of the gods, So it's a very spiritual language. I'm sure Igbo is also a very spiritual. I love to read anything by Achebe, anything by John Munoye, anything by people of Igbo origin. I've read a lot from that part. And I know that Igbo is very, because I always feel the proverbs. Okay. Omasabuwa said some of them were translating while the interview was on. So I'm happy. Oh, you are lucky. You are lucky you are Igbo, but you understand Yoruba. That's good. I have people who speak all the major languages. Uncle Bisi Olatilo, Viscom Television, speaks impeccable Yoruba, impeccable Igbo, impeccable Hausa, and his English is Queen's English. So that's the way it is. That's the way it is. It is well. It is well. It is well. So that's the way it is. Yes, we thank God for a good interview. Tunji Oluwani Shola, thank you. Dejab Abioye, thank you so much. How are you? Funky Okuboyejo, thank you. Laniwaju Oguntade, Ayo Adedayo, Bobagunwa, Sunday Samson, Adeoti, Olaide Martins. It's so difficult to from Brazil, from Germany. Yes, Ebolo, green, very beautiful. I'll ask my assistant to help me look for it. From Dublin. Yes, I haven't tasted Ebolo in a long time. Oh, from Sweden. Wow. From UK. Everybody's concerned about Nigeria. Kazim Anyota, Kazim Agbola. Wow, both from Germany. Akin Shesho, thank you so much. Dayolomu D.O. and Associates, how are you? It's been a great afternoon. You are watching, I believe, from Croydon, United Kingdom. Wow, so many people. Modupore Oluwa, JP from UK, Samson Abe Nicholas. Yemi Oluwo, Prince Oyewole, Solomon Kola Adegbola Yinka Dada, Hindra Mora, Femi Adisa Ogunlade, Ramon Dewudakerele Oladepo. Thank you. Doyisti Kajokade Ilori.
My own sister, Omo Professor. Wow. Donistic, how are you? How are the children? Senator Abimbola Majakodumi Onokoya. Mojuba Oshewa. Max Bua. Emmanuel Ajibulu, how are you, sir? Abimbola Sholebo. You could see he was unruffled. He's very confident. He's there. And then when you have your people behind you, when you have the prayers of your people, with you, there's nothing to fear in life. Yes, I agree with you. I enjoyed the interview myself. It's not every time that you interview someone and you love it, but I really enjoyed this. He is so intelligent, and now I have no regrets whatsoever for all the encomiums people have been pouring on him. He's such a great guy, and I must thank his team. He has a team there, his PA, and then my own man, Michael Abimboye, who made the interview happen. He facilitated the interview, so he was there. I told him to please stay with him and make sure that the interview happened. A good reporter is as good as the sources available to him. How did I land